Jehovah Jésù Kristi Michael mímọ́ bàbá àti ọlọ́run wa lórí Arsenal mo fi ń pè Arsenal ti Madrid ló máa pè olúwa o Arsenal gbọ́dọ̀ win ni Sátúnlá Madrid ló ń sọ́pọ̀tì má jẹ́ òfin mi ṣe yẹ̀yẹ́ lọ́la má jẹ́ Sátúnlá fi mi ṣe yẹ̀yẹ́ lọ́la Arsenal gbọ́dọ̀ win ni Arsenal olúwa o Arsenal win ni Arsenal Madrid gbọ́dọ̀ win ni Arsenal gbọ́dọ̀ nà Madrid ọmọ ọ̀nà pa ni Arsenal nà Madrid pa ni olúwa o sọ tún fẹ́ kí n béèrè wọ́n yóò fi fún mi olúwa mo ń béèrè báyìí Arsenal gbọ́dọ̀ nà Madrid Arsenal nà Madrid 3-1 ní 4-1 ní Arsenal nà wọ́n Arsenal gbọ́dọ̀ nà wọ́n Arsenal up gunners má jẹ́ kí Sátúnlá fi mí ṣe yẹ̀yẹ́ lọ́la tí a bá jẹ́ kí Sátúnlá fi mí ṣe yẹ̀yẹ́ lọ́la sàrẹ́mọ̀ Chelsea ló ń sọ́pọ̀tì ó fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́ ni Ọlọ́run má jẹ́ ó fi mí ṣe yẹ̀yẹ́ olówó nìkan ló ń sọ́pọ̀tì mi torí Barcelona ni Arsenal gbọ́dọ̀ win lọ́la Arsenal gbọ́dọ̀ win lọ́la Arsenal gbọ́dọ̀ win lálẹ́ Arsenal win lálẹ́ Arsenal Madrid Arsenal ẹ̀mẹ́lẹ́ mo pè yín ẹ̀yin lè máa gbáwájú o gbọ́dọ̀ win níṣẹ́ Arsenal Madrid Arsenal gbọ́dọ̀ win níṣẹ́ Arsenal ó máa win Arsenal máa win kádùn mẹ́ta mo win àrùn mẹ́ta tí o gbọ́dọ̀ dọ̀bẹ̀ nù 3-0 ní Arsenal gbọ́dọ̀ win ni Arsenal win ni Arsenal gbọ́dọ̀ win ni sẹ́ and Arsenal ti win ni adébígbé lórúkọ tá a pa wáyé adébígbé lórúkọ tá a pa wáyé ìṣòrògà ẹ̀yìn àmì ìṣòrògà ẹjọ́ o ẹ máa kí gbogbo bọ́ tá a bá gbá kó máa wọlé sínú Madrid ni kó máa wọlé sáwọn Madrid ni ká nà wọ́n Arsenal gbọ́dọ̀ win ni Arsenal o.